nti a fe bara wa so ohun na ni isele to sele si arakunrin kan arakunrin je ojogbon ṣugbọn o je eyan kan to se pe ni o nse yemeji pupo yemeji ndalamu nipa bibe olohun sọlọhun be abi olohun si sọlọhun be abi o sọlọhun sọlọhun be abi o sọlọhun iyemeji yi o dalamu gan o ko nira ba gan debi pe o ti wa lero pe ko se yan kokan lori ile mo to gba olohun ba gbo gbogbo en to nbe lori ile papata kefiri ni won won gbo olohun ba gbo arakunrin yi ibi ti kini wole wude to wonu ara ede o ti lero pe ko se yan kokan lori ile to le fun ni ayo okan pe kini po olohun be olohun ba deda ntawi o wuwo lemi arakunrin gan o wuwo lemi e pupo ti o lalafia ko le sun ko le sun losan ko le sun loru gbogbo nkan su papata pe ah bawo lo nse fe bonu to n wa yi to ba tin lo to ba gbogbo to nse papata lo fi yan pe sọlọhun wa abi olohun o si sọlọhun wa abi olohun o si sọlọhun wa abi olohun o si in to ko arakunrin yen ro ni yen gbogbo gbe si aye e ti o mo bo se fe se kini yi arakunrin yen salaye fun wa o ni kini wo ohun lewu gan to ko ibanuje to ni agbara baun baun to wa lemi ohun to pe gbogbo baba yi n to ma ro niyan losan lowo to pe to n ba lo soja gan gba mi ohun ma ku nle ohun ma lo oja to n ba doja ohun ma lo si shop baba ohun to wa nbe to n ba wa nbe ohun o ti e ni mo en to wa legbe ohun ohun ni mo nkokon debi pe awon ore ohun gan wa salamo sohun ohun ni dahun ohun ni gbo n ton so lekan na akọ di ohun lekan na pe ah arakunrin nbo lo wa ohun kan wa kan taji lekan na ni wa kan taji ni pe eh nbo lo n wa gbogbo gbesi aye e n to fi ro niyan sọlọhun wa abọlọhun o si sọlọhun wa abọlọhun o si n to fi ro kaakiri niyan to n ko banujẹ ba ti o mo n ti o fẹ ṣe mọ o ti o fẹ mu gbogbo ile aye gan su tori gbogbo gbesi aye e n to fi ro niyan o ni arakunrin wa n fi ye wa pe oun wa pinnu lẹmi oun pe ah ko si tabi ṣugbọn oun gbọdọ wa ọna abayọ lori n to n ṣẹlẹ sohun oun gbọdọ de oun gbọdọ rọna abayọ nbẹ oun gbọdọ ma lọ bayi gbogbo ọna yòówù kóhun le to ba wa available lati gba lohun ma gba lati fi kini lohun lati fi ni ona abayo nibi n to n dahun laamu yi se olohun nbe abi ko so olohun olohun ba deda so wa abi o si oun san se iyemeji lori eje meji dahun laamu pupo o ni ona to n wa koko wo pe kohun ah ona lohun le gba o je kohun bere si ni lo kawe kohun bere si ni lo ka tira kohun bere si ni lo ka awon textbooks awon iwe orisirisi awon iwe tawon eyan ti ko kohun bere si ni lo ka kohun ti e wo biya oun le se kini oun le diri ona abayo nibi awon tira tawon eyan ti ko arakunrin ti wa n fi rinlẹ fun wa pe arakunrin ẹ ma jẹ n parọ fun yin o ngba miin ma ka awon tira nla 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 ni awon iwe to tobi gbangba gbangba wọn a ka titititi ohun ò ní rọ náà ohun ò ní ránfààní kankan bẹ ohun ti ẹ ní rí nkankan to le sọ pe o fẹ fohun ni ayo ọkan pe ọlọrun n bẹ ohun ò rí gbogbo ẹ bi pe ko jọra wọn náà ni pe ohun ò rí nkankan n bẹ to ti ẹ jọ mọ pe n to le tọka ohun pe ọlọrun n bẹ ohun ò rí n bẹ ohun ka tira yi fa fúngbà to pẹ ohun mọmọ ka ka gbogbo tira tóun bá ń rí báyìí lòun ka pe kóun ṣáà ti ẹ lè rí ọ̀nà àbáyọ nípa pé ṣọlọ́run ń bẹ àbí kò sọlọ́run ó lóhun ohun ò rí nkankan ohun ò rí nkankan òun ṣà ń wa káàkiri pé báwo ló pé n tóun ṣà ń wa ní gbogbo tíra tóun ka gbogbo ìwé tóun ka ni pé òun wá evidence tó máa yú fún ní ayú ọkàn pé kí ni pọ́lọ́hún bẹ tóun wá káàkiri ní gbogbo tíra tóun ka ni òun gbogbo tíra ayé lòun fẹ́ ka tán pé kí ló fẹ́ fún ní evidence tẹ́fẹ́ fi fún ní evidence tó fi rinlẹ̀ pé kí ni pé ọlọ́run bẹ lóòótọ́ ẹ̀ ń sọ pọ́lọ́run bẹ ọlọ́run bá dẹ́dà ó ń bẹ evidence dà ẹ fún òun rí òun bẹ̀rẹ̀ sí ní kátíra kákì ó ní ọlọ́run bá ọba àlékè ọlá gbà tó wá rí i pé ah ìgbìyànjú yìí pọ̀ ọlọ́run ń ṣàkíyèsí lára òun pé òun ní òótọ́ wà ń bi ìgbìyànjú tóun ń ṣe lórí pé òun ṣà ń wá ọ̀nà báwo lòun ṣe fẹ́ mọ̀ pé kí ni ọlọ́run ọba ń bẹ lóòótọ́ ọlọ́run wá ṣe ìrànlọ́wọ́ fóun lórí ẹ̀ ọlọ́run ṣe ìrànlọ́wọ́ fóun lórí pé kí ni báwo lòun ṣe fẹ́ rí evidence tó máa tọ́ka òun lọ síbi pé kí ni ọlọ́run ń bẹ tóun máa fi kúrò nínú bí iyèméjì tóun ń ṣe yẹn pé ṣọlọ́run bẹ àbí kò sọlọ́run ṣọlọ́run bẹ àbí kò sọlọ́run evidence dà tóun máa kúrò ń bí iyèméjì tóun máa fi bọ́ síbi àmọ̀dájú tóun máa fi bọ́ síbi pé kí ni ìgbàgbọ́ tóun máa fi nígbàgbọ́ pé yes ọlọ́run bẹ lóòótọ́ ó ní ọlọ́run ṣàánú òun ọlọ́run sì ràn òun lọ́wọ́ lórí ẹ̀
onijo ti sele yen sele so ohun so ojo yen ni ojo igbagbo tori ijo tan wi ijo tolorun to n pada ri evidence to yo to fun ni ayo okan to n pada ri ijo tan wi gbogbo nkan change loju n ba pata gbogbo nkan to tin ri tetele gbogbo yi pada o change debi pe gbogbo n to n wo ohun tu wa n tun wo lekan si ohun wo awon oju to ye pe ohun tin ri tetele ohun ba tun tun wo lekan si bayi a ri pe ohun a ri pe oju yen ti yato si n to ohun ti ri lana gbogbo awon egi ni gbogbo orun osupa ohun ara ohun gan fun ohun gbogbo to ohun ri tetele gbogbo e change ni gbogbo to ohun tin ri tetele gbogbo e yi pada ni ohun ohun wa di en to se pe ni ohun wa bere si ni ri olohun ni bi gbogbo nkan olohun to se pe ni ohun ri olohun tele tele ah ti to bi olohun ohun to ohun o kin ri olohun bi nkan kan ra tetele gbogbo nkan to wa bere si ni wo bayi ohun bere si ni ri olohun ni bi gbogbo awon nkan yen arakun wa no ya e je n so fun yin evidence wo deli evidence wo lo dari ohun kuro ni bi kini iye meji lo si bi kini igbagbo ati amodaju pe kini olohun be olohun je yan kan to se pe ni na awon lara awon tira abamo iwe to man ka won man ka iwe to nsoro nipa awon eranko gbogbo awon daba gbogbo awon eye gbogbo awon kokoro awon nkan to won ba da orisirisi yen won man ka o je ni awon iwe to man ka abamo tira to man ka o ni ngba to wa nka iwe kan lo njo kan ohun wa ka pe efun awon efun kan be to se pe ni ton ba ti fe bimo ton fe ye eyin ton fe bimo won pe asiko yen ni asiko ton ma n po si iyen efun awon efun yen efun ta wi n ta awon efun yen ma n se ni pe to ba ti tasiko ton fe ma ton fe ye eyin ton fe bimo to ye pe kini won ma lo si ori odo tabi ori omi to ba da omi to ti darugun awon iwu ko awon iwu kan wa lara awon efun ta nwi to se pe ni won ko mo awon iwu yen wa lara awon to se pe to ba tin press iwu yen bayi bi liquid bi omi kan o ma n jade lara awon to mi yen ba ti jade sita bayi to ba ti bo sinu ita to ba ti bo sadegun bayi sadegun ba ti fesi bayi omi yen ma se kini a ma gbe ni latara omi to n jade to n gbe yen ni efun yen ti ma se awon boat awon boat kekeke awon bi oko ju omi kekeke a ma se latara kini to n jade lara eyen iyen omi ta so pe to ba ti jade lara o ma gbe mo ma se lara mo ma se a se boat yen to ba ti se boat yen a de yen si inu e a se awon boat latara kini to n jade lara a ye yin sinu e ti efun yen ba ti yi eyin to fe yin sinu awon oko ju omi kekeke to se yen o ma ku lese kese ni oko ye efun yen o ma se kini iya to yin eyin kale sinu boat kekeke to se fun re o ma ku lese kese to ba ti ku ohun ti ku ti eniyan awon eyin to yin yen ba ta siko awon eyin awon omo to wa nu eyin yen won a jade ma ma dagba ton ba n dagba ti awon omo yen na ba dagba iru nkan ti iya won se iya to ti ku ton ba laye iru nkan ti iya yen se lawon omo yen na ma se ton ba ta won ba fe bimo ton fe ma po si mo ma te ara mo ma te press ara won to ba tin press e omi ta so ko ma gbe to ba ti won ma se oko ju omi latara omi to nje lara won yen to ba ti oko ju omi ton awon na se kini mo yeyin to ba ti da siko to ye pe won ma yeyin yen awon na se run ti ya won se mo se oko ju omi mo si ye eyin sibe to ba ta won ba ti se we awon na se kini wa ku be awon eyin ba won efun bo se n bimo niyan bo se n po si niyan bo se n po si niyan ibeere ta fe bira wa ti eni wa nso pe ibeere ta fe bira wa ohun ni pe ta ni eni to fi kini to nfi nse oko ju omi yen ta lo fi sara won kini omi to se pe ni on te to n jade to n gbe to le se n gbe ta le n to fomi yen sibe abi ta le ni to ko efun yen bo se n se awon oko ju omi kekeke to n se to fi yin eyin sinu e ta le n to ko won yìí tó wá yẹ gbagbambari ibẹ̀ ni pé ọmọ tán bí ta lẹni tó kọ bó ṣe máa ṣe ọkọ̀ ojú omi tó ṣe máa yín ẹyin sínú ẹ̀ ta lẹni tó kọ ní kinní yẹn tó dẹ̀ yẹ pé ẹni tá ọmọ ta wí yìí kò báyẹ̀ láyé kò rí ìyá ẹ̀ torí ìyá ti yín ẹyin tán ìyá kú ẹyin wà ńbẹ ẹyin dàgbà ọmọ jáde ńbẹ ọmọ ò fojú kan ìyá ẹ̀ kò rí bí ìyá ẹ̀ ṣe kinní yẹn ta wá lẹni tó kọ ọmọ ni ṣíṣe ọkọ̀ ojú omi tó dẹ̀ fi ń yẹyin sínú ẹ̀
to de se pe ni omo yi o ba ye ilaye ta len to ko because ka ni pe o ba ba ye ilaye ni sin ani a ori ti ye en se lohun na se kini lohun na copy iya e lohun na se en se okoju omi to fi yen yin sin me ta len to ko ibe yen lohun ti wa loju ohun ti wa la pe ah lati je pe olohun kon be to je pe ohun se kini lo ko awon ara bi ba o lo se mo pe bayi lo se nse okoju omi eyan ba te ara ohun ni to ba te ara ohun ton ni awon nkan mo ma jade to mo ma fi se okoju omi arakunrin yi o fi je ko pe ah because ti o ba nse isele to nsele sawon efun yi mo gbogbo awon efun ati tan because awon tawon na fin bimo limo to fin bimo limo niyan isele yi pe ta lo ko omo ni bo se nse okoju omi to de pe omo yen o ba ya ilaye ko ri ya e ta lo ko o ni isele yi pe ta lo ko yen a o to se mi ohun gan o to se mi ohun gan pe ta leni to ko omo ni bo se nse okoju omi de bi pe yo ma ye yin sinu e gege bi ya e sese ko de ba ya laye iya se yeyin tan iya ku ni omo ta wi na tohun na ba ti yeyin tan ohun na ma ku lesekese ni isele yi o je nkan to mi emi arakunrin titi pe ah oni ijo yen lohun so ni ojo igbagbo tori ijo yen ni gbogbo nkan yi pada loju ohun pe ah olohun ba nbe looto olohun nbe talent to ko omo ti o ba ya laye talent to ko ibere te ye ki gbogbo wa ka se kini ka bi ra wa lele talent to ko omo bi ni olohun ti ni nkan ti yi pada loju arakunrin lo ti kuo ni bi iye meji to wa nnu e pe a se olohun wa abi olohun si o kuo nnu iye meji yen o si bo sinu kini igbagbo ati imo amodaju pe kini pe olohun be ele ya lakoko ele keji arakunrin ti wa nbo re lo o ni itan kan to tun fe jo iru eleyi ohun na ni itan kan to ye pe ni ore ohun kan so fun ore ohun ta wi o ni kini incubator kini ta fi se eyin ediye eyin pepe yen kankan o lo ni to ye ko ma nse awon eyin sibe o ma nko eyin sibe o ni arakunrin o wa ko eyin 30 to je eyin ediye o ko 30 sinu kini incubator yen so o wa fi eyin pepe yen kan si ko le fi complete onka ya 31 ni kini machine incubator yen 31 lo ma ngba o wa fi eyin pepe yen kan sibe ko le pe ko nka yen le pe 31 gba to wa fi sibe ohun sha o sha nso o de masiko ti won ma npa eyin ta won ediyan ma pa awon eyin yen to se pe gbo awon mo to wa nnu e o ma jade ohun sha nso kini yen ohun sha nso gba to dasiko yen ohun lo wo gba to won wa nso ohun sha nso ohun wa ri pe gbogbo awon ediye omo ediye 30 yen mo jade pelu pepeye eyin pepeye kan to fi sibe iyin na jade pelu won gbogbo won jo jade o ni to wa se ohun le mo ni pe gbogbo awon 30 gbogbo awon omo ediye eyin ediye to se pe ni o je 30 yen gbogbo won lo si bi ogba oko kan lo lo be ton lo nse wa won wa ton ma je ton ma mu pe eyin pepeye kan so to wa nbe o de ya loto ko de tele won ohun de ra lo si bi kini o lo si bi odo si bi omi o lo nwe nbe o de nfi omi sere o nfo mi we o ni to wa nse ohun le mo ni pe pepeye yi o ri ye gbogbo won le je jade papo ni kile de ti omo pepeye yen ti o tele gbogbo awon ediye 30 yen ko ma tele won papo lo to hun fi dati eya loto ti de se pe ori ye de bi pe ye lo ma so fun pe o ya o ibi omi ni wo ma lo o ko ri ye kile ti o lo pelu awon ediye yen o de ya loto o de rara lo sibi kini sibi omi o de nfo mi we o de nse gbogbo awon ediye omo ediye 30 gbogbo won de lo si bi ogba oko nti won lo nse kini won lo nwa jije mumu nibe oni imu nla ni pe ta lo ko omo pepe yen pe o ni te lawon ile gbogbo won de jo wa nnu bi kan na to ye gbogbo won jo bota ni bi kan na leyin gbogbo won wa ta lo wa ko omo pepe yen pe ko ma te lawon ediye lo ohun ya so to nti o de ra lo si bi omi to pe kini pepe yen lohun ta lo talent to ko imo nla leleyi o ni ile na o se ohun ni imo pupo pe olohun kan nbe looto to se pe ni ohun lo nsise awon isele to nsele o ni isele keta na awon isele to ye pe o tu se ohun le imo pe olohun ba nbe looto o ni ohun mo pe awon oyin
oyin to man ye to man oyin to man tayan abi to man oyin sha awon kokoro oyin olohun mo kan man se o man ni awon cells kan gba awon cells awon ipe kini kekeke to ye pe oni origun mefa ni cells yen to ma wa leto leto lo man se to ma dabi bi abi kini o lo man se to se pe niku da teyan ba yo ikan be teyan fi si oto iyen na iye o ma won na ma se cells yen to ma ma se to ye pe origun mefa ni teyan ba fi si bomi so to ma yeyin sibe so eyin yen to ba ti iyin sibe to ba ti to ba ti pa eyin yen so ama ma fi oyin ta nla ama produce oyin sibe so pe oyin awon kekoro oyin to ba mu kankun ikanu won wo laarin awon to fi lo fi soto irun ti ye en se lohun na won ma se ko de ri ye irun ti ye en se e o ma ye eyin o ma ye o ma awon cells oni ogun mefa a se kale a ma ye eyin sibe a de ma produce kini oyin ti te ta won eyan la nisin a ma produce sibe oyin ta nwi ko si ri ye to ba yo ko laarin awon to ku tan lo fi sibomi so isele yi apejuwe lohun na eleyi na o sohun le mo gan pe omo ti ori ya bawo lo se mo pe ohun ma ye ohun ma se ohun ma produce cells onigun mefa to ye pe mo ma produce oyin bawo lo se mo so awon isele won yi o to se mi arakunrin gan debi pe ohun lo wa dari e lati bi iye meji to nse tele tele lo fi wa di eni ti o mo imo amodaju pe ah ko si iye meji nbi olohun olohun oba nbe looto